Ẹ kú déédéé ìwòyí gbogbo ọmọ káàárọ̀ oòjíire. Ẹ sì káàbọ̀ sórí Òye Yorùbá. Ní abala oge ṣíṣe, ohun tí a mú wá fún wa lónìí ni aṣọ wíwọ̀. Èyí gangan ni àǹkárá tí a dàpọ̀ mọ́ léèsì èbó tí wọ́n ń pè ní chantilly àbí English lace. Tí a bá mix méjèèjì papọ̀, oríṣi nǹkan tó lè fún wa tí a fi jáde dáadáa bí ọmọ Yorùbá, ọmọ Yorùbá àtàtà, tí ẹwà wa ó fi yọ, tí a fi gbé àṣà, ìṣe àti ohun gbogbo tó jẹ́ ti Yorùbá tá a fi gbé e lárugẹ nípa ti aṣọ wíwọ̀. Ẹ máa bá wa ká lọ, ẹ rí wọn lọ́lọ́kan òjọ̀kan. Gbogbo àwọn aṣọ yìí wọ́n ṣe wọ̀ lọ patí, wọ́n ṣe wọ̀ lọ church, wọ́n ṣe wọ̀ lọ sí ibikíbi. Ẹ rí i pé ó dúró sọmọrí ọmọ Yorùbá, ó dúró níbẹ̀ dáadáa. Ẹ mọ̀ wò lọ lọ́lọ́kan òjọ̀kan. Tẹ́ bá sì wá tí bá wò débì, ẹ dákun, ẹ bá wa nífẹ̀ẹ́ fọ́nrán wa, ẹ bá wa pín, ẹ bá wa subscribe sí channel wa ká lè bá a máa mú onírúurú ètò tí ó gbé àṣà, ìṣe àti ògo Yorùbá tí ó gbé wọn lárugẹ. Ẹ máa bá wa ká lọ. A dúpẹ́ tí ẹ̀ ń fìfẹ́ bá wa wò ó. A sì gbóríyìn fún gbogbo àwọn tí wọ́n wọ aṣọ nínú fọ́nrán yìí, gbogbo àwọn aṣaralóge tí wọ́n ṣe iṣẹ́ ribiribi nínú fọ́nrán yìí, gbogbo àwọn amúnidára, àwọn tí wọ́n ránṣọ, tí wọ́n rán àwọn aṣọ tó rẹwà yìí, gbìyìn la gbóríyìn fún. Gbogbo àwọn ayàwòrán tí wọ́n yà wọ́n, gbogbo àwọn tí wọ́n kópa láti jẹ́ kí a rí àwọn àwòrán yìí, àwòrán aṣọ wọ̀nyí tò papọ̀, gbogbo wọn pátá la gbé oríyìn fún. Ilẹ̀ Yorùbá ò ní dàrú, àṣà wa ò ní bàjẹ́, iwájú iwájú lọ̀pọ̀ ẹ̀bì tí ré sí, iwájú lògo Yorùbá ó máa lọ. Ẹ ṣé tẹ́ ẹ bá wa wò ó.